ku dede wo yo eyin eyan wa o mo to jo meta e bu bu ile ti mo wo pe ki lo sele ta ri baba oja lori igbagede e bi luis eri mama ni e o fe re baba die ni amo sa ara baba ti ya bayi atun ti pada pe lakotun eto baba oja. This is the baba oja wisdom series loni owe ta mo gbe yewo loni oni mo kuo obirin tun bi anare mo kuo obirin tun bi anare kini tu mo we eje nsotan kekere kan fun wa mo ranti igba ti yawo mi obi ikanna awon omo wa bi omo wa keji bi a te gbe de ile iwosan tin ro bi lowo tin pariwo egba mi ese ah lawon dokita ti won sare sotun sosi awon nurse na nsare sotun sosi ah oluwa si se aipe lo ba bi mo un ton ariwo ipo ija ipo bi tin wa mi le kan na niyin mi le kan na afi bo se bi mo tan ti koti eti pogbon seju leyin lo ba wo pe ah obirin mo bi okunrin mo fe ni ah mo fe bi kan si ah abe ma wa arabirin enti to se pariwo tan ko ma ti pe ogbon seju to se pariwo tan ohun o tun bi kan si ah mo ku obirin tan bi ana re e atun si ni awon ona mi ta tun le gba tun mo owe ohun amoza o ye ko ti ye o ye yin ba ohun kini itumo owe yi tori pe nkan o ko rorun lana ko tumo si pe a ni pada lo be loni igba mi nta mo la mo nta ri la ri bo tile je wi pe igba mi ta ba nse nkan o le ma sase yori fun a le kabuku nbe igba mi ibe na la tun pada si lati lo se nkan mo ku obirin tun bi ana re igba mi amo nkan mi ti ma ndun wa lokan ki nse nkan ti oda nkan ti o le nira lati se sugbon eyin re mun ja si ayo tori e lo se je pe ohun ko wu to le mo la koja bo se wa loni iba se ninu okowo re iba se ninu ile re ibinu igbagbepo re pelu oko re abi aya re te le mo la koja to dabi wahala to dabi isoro nigba mi itori pe soro wa ko tumo si pe opin ti de igba mi nteyan sa fun gan leyin o tun sa pada lo ba tori ibi to sa lo o mo bi tin bo mo tin bo nbe mo ku obere tun bi ana re ko to ba se so mo lo ninu e se gbogbo eyin te kowe ranse si baba oja gbogbo eyin ti e fi te n pe wa te je ka mo wi pe e ri wa te n bere bi alaafia wa se ri adupe lowo yin pupo to ba tun do se to ba tun mu akotun eto baba oja mi wa fun yin to odigba